الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد. السلام عليكم ورحمة الله وبركاته. ليتي أنتم فش براس وليني منوني تي يلا باي بي المقاومة على الأعمال الصالحة بعد رمضان منوني بي أمشي ولوري تي أنشين رمضان بي أنشما تسواجو منوني بي أعمال الصالحة ينبغي المحافظة عليها بعد رمضان. أباكي أشوا أن أشوا لوري تي أنشي رمضان نيه أترى بي أم فين دانا جولا كي أتسوا جو لوري أتواجي بي رمضان وباريتون لكوكا ونوني بي زياد زيادة الإيمان بطاعة إقبابا ونوني أفباوي تي أقبا طلعوا باليكلا تطوى ساكيسيه peta ba gba beton ase kini igba adi eni ti o gbolohun ba gbo to be rolohun ba na leyin ramadan abe ki igbagbo wa ni olohun ba ko se kini o leku eleki jin na o na ni pe asiyam sita min shawal ko sita min shawal ka gba mefa ninu osu ti o tele ramadan ti se osu kewa osu shawal gẹbi adase mo pe a sitatu min shawal kasunna ti ro ti bata al ramadan won na oda gẹbi awon oro wa ti buti anki leyin awon salawatul mafruda bayi na ni mewa mefa ninu osu shawal lo se je anabi muhammad sallallahu alaihi wasallam anabi jako yi pe a man soma ramadan summa tibawu sita min shawal kana kasiyamu dab wani adabu ni pe en to ba gba awe ramadan ti o wa fi mefa tele ninu osu shawal o dan gebi en to da si pe o fi gbogbo ọjọ aye o fi gba awe ni so bakan naa yakulu bada salaf na awon ani saju je ko ya pe a inna min alamati qubulil hasana lára àwọn àmì tí a fi mọ̀ pé iṣẹ́ olóore ọbọ̀ sí ìtẹ́ ọgbà òun náà ni alẹ́ àṣànátú gbàdá òun náà ni pé ìrìn àjẹgẹ́ ni kí wọ́n fi iṣẹ́ olóore kí wọ́n tó máa fi tẹ̀lé eléyìí tí wọ́n ṣe síwájú omi ní alẹ́ mọ́tì kò mú olùlẹ̀ amal ìtìbá àwọ̀ pé a máa lè sọ nífìlì òun náà ni pé lára àwọn àmì tó dá sí pé a fi mọ̀ pé iṣẹ́ dáadáa tí wọ́n ṣe o ọbọ̀ sí ìtẹ́ ọgbà òun náà ni pé kí wọ́n fi iṣẹ́ olóore bí títẹ̀ kí wọ́n fi ṣe kìnìyàn kí wọ́n fi tẹ̀lé ọlọ́run bá àlejò ọlá ó kó wá sàkíyèsí ọlọ́run ní ọ̀wọ́n ẹ̀tẹ̀fà rọ́kọ̀ hasanata nasiláwo fíya hasana àrímùsùlátù ṣọ́ra àyà 23 òun náà ni pé iṣẹ́ olóore kò sí nǹkan tí ó fẹ́ fi lékún pé ọjà sí pé dáadáa òun náà ni ẹ̀yà kó máa ṣe kí ni kó máa gbẹ̀yìn iṣẹ́ olóore. Adẹ̀rí ka nẹ́gbàá láti ọ̀dọ̀ ìyàwó aishata rọ̀dí ọlọ́run ànìyà wọ́n ní suila nabi sallallahu alayhi wa sallam ayyul a'mali ahabbu ila allahi qala adwamuha wa in qalla. So ya wa ni pe wọn bèrè lọwọ anabi muhammad sallallahu alayhi wa sallam pe rẹ ìṣọwọn ba iṣẹ́ wo ni ó fi ń lóore jù sí ọlọ́run ọba àbí sọ́dọ̀ ọlọ́run ọba bí wọ́n ní àdéhùn àwọn àyínkọ́lọ̀ òun náà ni pé iṣẹ́ tí wọ́n ń ṣe tí ṣe yẹn tó ṣe kíni tó wá kọ́ntínú tí ò dúró yàtọ̀ sí pé iṣẹ́ yẹn kò pọ̀ ṣùgbọ́n bí ó ṣe pọ̀ tó náà ń ṣe kíni ìhun tẹ̀síwájú gẹ́gẹ́ bí àpẹẹrẹ inú ramadan àwọn tá ń dìde kírun lóru àǹkí mẹ́jọ àǹkí mẹ́fà àǹkí mẹ́rin àti ramadan wá tán àwọn ṣe kíni àwa dúró síbẹ̀ tó bá já sí pé àwa lágbára láti lè tó bá ṣe kíní ramadan ṣùgbọ́n ká ṣe kíní ká tẹ̀síwájú pé kò ṣe kíní kò já. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ òun náà tún ni a máa ń dìde kírun lóru à ń kí tàràwì abálẹ̀ kí tàràwì abálẹ̀ kí kíámùlẹ́yìn abálẹ̀ dé kí lóru àǹfààní wà ká ṣe kíní ká kí kó tó di pé a lọ sùn lálẹ́. Bákan náà ni kìrọ́tọ̀ alkùránì kẹrin a máa ń ka alkùránì kẹrin nínú ramadan kò yẹ kí a fi eléyìí náà sílẹ̀ àti ramadan ti lọ. Ẹlẹ́kẹta òun náà ni pé a máa ń ṣe sọ́dọ̀kọ̀ nínú ramadan so kò yẹ kí a tún ṣe kíni kí a rò pé ramadan ti lọ
ta ise olore abi sara sise abudasi pe a man gbe eso la man gbe awon kan lo si mushnashin ko ma gbo sibe ta ba le gbe mushnashin ka ti ko pe ta lo kata si nkan jije ka se kini ka gbe fun won e de ri ninu ohun ta won abawa ta ma tun ko ba won ni pe asam pari awe tele wakati marun ko rebe kan wakati marun ko rebe kan ijosin lo san loruko rebe kan ijosin lo san loruko rebe kan eleyin na ni anfani ti a tun fe fun ara wa pe igbonju wa ninu ramadan ka ma je ki o duro sibi ti a ti fiti si olorun ba le kela ko se ni oro fun wa a ko le mo tesun orun. السلام عليكم ورحمة الله وبركاته.